Ẹ kú àṣálẹ́ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Èmi ọba Adéwálé Àkànbí, tẹ̀lú àkọ́kọ́, àrólé Olódùmarè, aláṣẹ lórí òrìṣà. Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ lénìí pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ò pé méjì. Ọba kan ṣoṣo Olódùmarè tí ń jẹ́ kábíyèsí, ire ni ó máa jẹ́ tiyín. Àánú Olódùmarè ni ó máa jẹ́ tiyín. Ọgbọ́n Olódùmarè ó máa jẹ́ tiyín. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ẹ gbọ́ dáadáa. Ọmọ Ádámọ̀ tẹ́ jẹ́ ọmọ tá a dá nínú amọ̀. Ọmọ Ádámọ̀ ni baba ńlá yín. Baba ńlá yín tó sì jẹ́ Ádámọ̀ kì í forí balẹ̀ fòòṣà kankan. Kò tiẹ̀ tí ì sáwọn òòṣà yìí nígbà tí Ọlọ́run tó kọ́ dá èèyàn. Olódùmarè ọba àjíkí, òun ló dá ẹ̀dá, òun ló dá wa. Àwa ló sì kọ́ dá nínú ẹ̀dá, àwa ọmọ Yorùbá. Ọmọ Ádámọ̀ ló yẹ ká máa jẹ́ bọ̀ nígbà tá a tiẹ̀ ti gbà pé ká máa pò wá Yorùbá. Olódùmarè òun ní ìṣẹ̀ǹbáyé, òun ní àbáláyé, òun ló ní gbogbo nǹkan, ló ṣẹ̀dá gbogbo ẹ̀. Òun ní ẹni tó ní gbogbo odù tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè. Ẹni tó ní odù, òun ló ní gbogbo odù pátá tó sì mọ bí gbogbo ẹ̀ ó parí sí. Ó jowú púpọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ń bọ òrìṣà, tẹ́ ẹ ń bọ èèyàn, ẹ ń wá ìbínú Olódùmarè ni. Èmi ò sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì o, èmi ò sọ̀rọ̀ Mùsùlùmí tẹ́ ẹ ń sọ. Olódùmarè ni Ọlọ́run àwọn baba ńlá ti wà. Wọn ì bọ Ògún, wọn ì sì bọ Ṣàngó. Àwọn Ògún àti Ṣàngó ṣẹ̀dé ni. Ògún ọmọ Èkìtì lòun. Orò ìdílé nìyẹn. Ṣàngó, Ọ̀ṣun ṣẹ̀dé ni. Ọya, gbogbo àwọn yẹn wọ́n ṣẹ̀dé ni. Wọn ò tiẹ̀, Odùduwà gan jù wọ́n lọ. Baba ńlá wa. Kì í tún Odùduwà gan àwọn ẹni tó bí òun náà. Ọlá tó móru dúdú yìí, wọ́n gan baba ńlá wa, wọ́n pè ní ọlá móru dúdú yìí. Ọlọ́run Olódùmarè àwọn baba ńlá wa ni wọ́n ń pè ní kábíyèsí Olódùmarè. Ìwọ ọmọ Yorùbá, má bá wọn bọ òrìṣà yẹn mọ́. Má wò ó pé bóyá àwọn kan wọ́n ní owó, wọ́n ń ṣe kinní kan, wọ́n rówó, ìtànjẹ nìyẹn o. Tó o bá fẹ́ ní tí wọ́n ń pè ní ọgbọ́n, ńlọ Olódùmarè tí wọ́n ń pè ní kábíyèsí máa fún yàn. Ọgbọ́n wa jowó lọ, nítorí nínú ọgbọ́n yẹn náà lówó ti jáde. Owó ṣẹ̀dé ni àwọn baba ńlá wa ńgbà tí owó ò tí ì dé. Àwọn èbó ló mówó wá. Ọlọ́run àwọn baba ńlá wa, àwọn Ṣàngó, Ògún, wọ́n ṣẹ̀dé ni. Kò tiẹ̀ tí ì pẹ́, Odùduwà ìṣẹ́gbẹ́ Ṣàngó, Odùduwà ìṣẹ́gbẹ́ Ògún, Odùduwà ìṣẹ́gbẹ́ Ọbàtálá, Odùduwà àwọn ètí ẹ̀ tí bọ́ Ọ̀rúnmìlà láyé ìgbà tó Odùduwà wà. Torí Ọ̀rúnmìlà òun sì kọjá ń wò ń tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ kó máa jẹ́ tiwa. Àwọn ìṣẹ́gbẹ́ àwọn Chinese, ẹ lè fi wá wé àwọn India torí àìṣẹ́gbẹ́ wọn. Ẹ lè fi wá wé ìran kankan lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n kọ́gbọ́n tó padà sílẹ̀ Yorùbá, ọgbọ́n ńlá, ọgbọ́n àwọn baba ńlá wa tọ́lámúrúdú tí wọ́n ń pè ní ọlámúrúdúdú yìí tó fi kọ́ ilé tí wọ́n lọ fẹ́ dọ̀rùn. Tó fi kọ́ ilé yẹn, ẹ̀mẹ́ pé tó bá kọ́ irú ilé ńgbà yẹn, ẹ̀mẹ́ pé èèyàn tó great ni, tó mighty. Kì í ṣe àwọ̀ wá láti àwọn Arab ló wá látọ̀dọ̀ wa, àwa ò wá látọ̀dọ̀ wọn. Àwọn Júù ló wá láti inú ẹ̀jẹ̀ tiwa, àwa ò wá látọ̀dọ̀ wọn. Evidence sì wà. Àwa la ní
àwa gangan ni Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọ̀dọ̀ wa lọba ti kọ́ bẹ̀rẹ̀. Ọba yìí bọ̀rìṣà. Àwọn tẹ́rí tí wọ́n ṣẹ̀ ń bọ̀rìṣà yẹn, orò ìdílé wọn, tí wọ́n bá fẹ́ jẹ ọba, wọn ò mọ̀ pé n tí wọ́n pè ní institution, ìgbékalẹ̀ Olódùmarè làwọn fẹ́ gbà wọ̀lú. Institution of God ló fẹ́ gbà yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀ wọn tó jẹ́ ilé wọn, òrìṣà kan ní ẹ̀bọ̀ ń bẹ̀, ìyẹn ni wọ́n wà lú mọ́, ìyẹn ni wọ́n máa lú mọ́ ọba tí wọ́n wà fi jẹ ọba ilé wọn.